الله الذي من على عباده المؤمنين بمواسم الخيرات ليغفر لهم الذنوب والسيئات وليجزل لهم العطاءات والهبات والصلاة والسلام على خير خلقه نبينا محمد صلى الله عليه وسلم الذي دلنا على كل الخيرات وأجل الطاعات. اللهم صل وسلم وبارك عليه وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين، أما بعد، عباد الله، نحن اليوم في السادس من شهر ذي الحجة، وهو سادس عشرة من الأيام الفاضلة التي جاء وصفها في حديث صحيح من رواية ابن عباس رضي الله عنهما يرفعه إلى النبي صلى الله عليه وسلم أنه قال: ما من أيام العمل الصالح فيهن أحب إلى الله من هذه الأيام، أي الأيام العشر من ذي الحجة. قالوا: ولا الجهاد في سبيل الله؟ قال صلى الله عليه وسلم: ولا الجهاد في سبيل الله إلا رجل خرج بنفسه وماله ثم لم يرجع من ذلك بشيء. أخرجه الإمام البخاري. ويكفي في فضل هذه الأيام العشرة أن أقسم الله عز وجل بها في محكم تنزيله حيث قال: والفجر وليال عشر. قال ابن عباس رضي الله عنهما: الليالي العشر في هذه الآية الكريمة هي العشر الأولى أو الأشر الأول من شهر ذي الحجة. ومن فضل هذه الأيام العشرة أن جاء وصفها في آية أخرى بأنها الأيام المعلومات. قال الله عز وجل: ليشهدوا منافع لهم ويذكر اسم الله في أيام معلومات على ما رزقهم من بهيمة الأنهار. ومن فضل هذه الأيام أن فيها يقع يوم عرفة، وفي هذه الأيام يقع يوم الحج الأكبر، يوم النحر، يوم عيد الأضحى. إنها لفضائل عظيمة لهذه الأيام العشرة، وهي كما بدأنا من مواسم الخيرات التي من الله بها على عباده. فالموفق من العباد من استغل هذه الأيام واغتنم هذه الفرصة لفعل الطاعات، والمغبون والعياذ بالله من فرط فيها أو ملأها بالسيئات والعياذ بالله عز وجل. أدوك فلو وباوة أترى لكم إكيولون أتانوري كما با أغاوة النبوة محمد صلى الله عليه وسلم وقريب بأمارة للنبي أو صحابي النبوة محمد صلى الله عليه وسلم أتبو بنجي من تلي سنة النبينا تيو بريجو الكيامة ولو ما يويني قوكا وانا كنو أو جولوري ريدابي. آمين. أيها الوسيا اللهم ninu awon ona to po to luwo ba fi nsanu awa mumini ododo oni pe lati gba de gba olohun a ma mu awon opportunities ko kan wa ijo perete wakati ti opo olohun ba ni keyin o ko se ko nge anu olohun
ko si se olore t'olohun tewo gba lawon ojo won yi yo wa se dede ise odun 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 lai maye awon anfani yi ko si sinu pe asiri ni enikan mo abi awon alfani kan ni won mo gba ta wo kewu ori be gbogbo muslimina l'olohun ni ka nabi o kede won fun sallallahu alaihi wasallam o si jise fun wa bebe ba ti n ba bo to ba se sa to ba di gba bayi golden opportunity nu o ise ejo kan le je o le di si odun kan mo lowo ni lada to ri nbe o do le do 80 odun o do le jo 80 odun lo erinu awon ojo won yi èyí tọ́lọ́run tún ní kọ́ bẹ́mi àtiwọ́ láyé lọ́dún yìí òun lò níta wà ń bẹ̀ tọ́jọ́jọ́ kẹfà oṣù dhul-hijjah yìí oṣù dhul-hijjah bẹ̀rẹ̀ látijọ́ aláàdì tọ́lọ bàbá kan lé ní èjì òní lọ́jọ́ kẹfà ọjọ́ kẹfà ní ọjọ́ mẹ́wàá èyí tá nabuwa muhammad sallallahu alayhi wa sallam inú hadithu tó ga wa ni abdullah ibn abbas radiyallahu anhu ma tó gbà wá fún wa ọlá nàbí ni má mi àyàmi alàmàlù sọ́ọ̀lì fìhìn na àhàbù ìlọ́lọ́ mìhàbìhì àyàmi ànàbí ni gbogbo ọjọ́ ayé kò sí àwọn ọjọ́ kan tí kéèyàn ó sin lọ́hùn bẹ́ẹ̀ tó dùn mọ́ lọ́hùn tó níláàdáa tó lóore ju àwọn ọjọ́ mẹ́wàá yìí lọ ìyẹn níjọ́ mẹ́wàá tá a máa kà látìgbà tó sùúrù hijab ti lé tí ó fi dọjọ́ kẹwàá rẹ̀ tá ń pè lọ́jọ́ ọdún iléyá òun ni mo ló di mẹ́fà lónìí ìyẹn ni pé bílẹ̀ ètò ní bá sú inú àǹfààní tọdún yìí tó tún dọdún míì ọlọ́njọ́ bá wa dáadáa àmẹ́ẹ̀rá àǹfààní tọdún yìí náà kó tó lọ yányán mẹ́fà ní lónìí òkùjọ́ mẹ́rin ẹ dákun ẹ já gbìyànjú ànábì ròyìn rẹ̀ débi pé àwọn sọ̀hábé rọ́bíọ́láhùn ánìhùn wọ́n bí anádùá muhammad sallallahu alaihi wasallam ǹjọ́ náà gẹ́gẹ́ bí àǹfààní táwọn sọ̀hábí anábì ń ṣe fẹ́mi àtiwọ́ gbogbo ntàwọ̀ bá ṣẹ̀ṣẹ̀ máa béèrè lónìí àwọn ti bá wa béèrè ẹ̀ kalẹ̀ ọlọ́mọṣà bá ń ṣàlékún ìyọnu rẹ̀ fún gbogbo àwọn sọ̀hábí anábùá muhammad sallallahu alaihi wasallam àwọn sọ̀hábí ń bí anábì ń jọ yìí pé a wọ́lẹ̀ jihadu fi sabilillah kéèyàn ó ṣiṣẹ́ ládá kó ṣe ibada kó sin lọ́hùn náà àwọn ọjọ́ wọ̀nyí anabi olóore ju gbogbo iṣẹ́ lọ kọ́dọ̀ olóore ju kéèyàn lọ jagun sójú ọ̀nà tọ́lọ́run lọ ọ̀la rasulu sallallahu alayhi wa sallam wàlẹ̀ jihadu fi sabilillah kọ́dà ibada téèyàn bá ṣe láwọn ẹjọ́ yìí lọ́dọ̀ ọlọ́run ó ní ládàá ju kéèyàn jáde kọ́lọ̀ jagun sójú ọ̀nà tọ́lọ́run lọ anabi láfa àyàfi àyàfi kan ti ń bẹ́ẹ̀ ni ó lè tún ṣiṣẹ́ tí ó lọ lájú iṣẹ́ ẹjọ́ mẹ́wẹ̀ẹ́wá yìí lọ ìlà rọ́júlùn kọ́rọ̀jà bí nafsi hi wà máa lè hi tún malam jẹ́rùjẹ́ ilẹ̀ ńlá ní kàbíṣẹ́ òun lẹ́ni ọjà de jihadan fi sẹ́bi ìlẹ̀lá ọlọ́ jagun sójú ọ̀nà tọ́lọ́run lógún ẹ̀sìn ọwọ́ ajáde ọ̀nàwó rẹ̀ ọjáde ọ̀nà ẹ̀mí rẹ̀ kò sí mú kankan padà bọ̀ wálé ànábì láfi irú ẹni bẹ́ẹ̀ ẹ̀mí rẹ̀ lọ owó rẹ̀ lọ sójú ọ̀nà tọ́lọ́run kí wọ́n má fi ẹ̀gbin kan ẹ̀sìn ọlọ́run kí wọ́n má ṣàbòsí fún ẹ̀sìn ọlọ́run àtàwọn tí ń sìn ànábì lẹ́ni òun nìkan lóníláàdáa ju ẹni wọ́n bá sin lọ́run dáadáa láwọn ọjọ́ mẹ́rin wáyé torí náà dákun ẹ̀yàn ọmọ ẹ̀yà mi mùsùlùmí bí ó ti máa wá tí ọmọ lọ́nu o ọlọ́run jà máa bẹ dáadáa kò sẹ́ni ó lè fọwọ́sọ̀yà nu wa tá à ń gbọ́rọ̀ tòní pé ẹ mọ̀ wọ́rí bọ́ba dọdún ti ń bọ̀ kò sí eléyìí tọ́lọ́run bá ti ní ọbẹ̀ nìkọ̀ọ̀kan wa láyé yìí náà ẹ dákun gbogbo kùdìẹ̀kùdìẹ̀ wa ibi tá a ti máa kùnú fa gbogbo àwọn tá a ti ń ṣe tó kùdìẹ̀ àtẹ̀yí tó kù púpọ̀ káàtó àwọn àǹfààní tọ́lọ́run fi kalẹ̀ fún wa tá a mọ̀ bí ibi ni o ẹ wá rí àwọn sẹ́wò ní iṣẹ́ tọ́lọ́ ni a ṣe lọ́jọ́ yìí anabi sallallahu alayhi wa sallam anabi ni alhamdu sọ̀rẹ̀ iṣẹ́ dáadáa kí ni jẹ́ iṣẹ́ dáadáa òun ni iṣẹ́ tó dùn mọ́lọ́hun kí ni iṣẹ́ tó dùn mọ́lọ́hun òun ni iṣẹ́ tó fi rán anabi wa muhammad sallallahu alayhi wa sallam inú àwọn iṣẹ́ tó dáa kódà òun lọ dáa jù láwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ́wá yìí ẹni ọlọ́run bá ṣe rọrùn fún
oni ko wa ni haji lawon asiko yi o ise to daju teyan ma se lawon ojo mewe wa yi oni ke yan lo maka ko lo se haji inu ola ti nbe fa awon ojo won yi na ni pe aise haji lawon ojo mi afi laarin awon ojo won yi na beyan ba wa lanfa ni ati lo haji nko ko tun wewo lo kunu se to da ta nabi ni igba to wu olohun ju ko sin ko gba lada to po ohun lawon ojo won yi asiyam kenyo gbawe inu se olore ni annabi muhammad sallallahu alaihi wasallam fi alhadith alqudsi kullu ibn ad kullu amal ibn adam lahu illa as-sawm fa innahu li wa ana ajzi bi annabi royin kenyo gbawe ko fi bi panu re nitori tolohun latal fajari di magribi nitori tolohun ko gbawe annabi lọlọrun ni gbogbo seyun ku to ma annabi adam ba nse ohun lo ni amerawe emi mo ni emi ni sesan re torina no se olore to le mojuto lawon ojo mewe wa yi oni ko gbawe eyo kan lo le gba nbe ni meji ni gbogbo e lo le gba ni gbogbo ina wa laya fi seri bo ba ipa we ni se olore teyan fe mojuto nu awon ojo won yi ai gbawe lojo odun le ya o koda igba lojo odun awe inu lana islam ta nabi gbe wa oun ni pe bo ba dojo odun ayyamu aklin wa shurbin wa dhikrillahi azza wa jalla anabi lojo odun lojo ta ma je ta ma mu ta ma rati olohun tori na gbogbo agbawe agbawe ko gbodo debi pa agbawe lojo odun ileya amanu se to lore to da oni ke yan gbawe lawon ojo won ẹjẹ wa re ti o se pataki ju bo ba le gba gbogbo aya fijo odun oda be ama bo ba ti e wa lagbara da fun manje kawe jo arafa majo fu o inu hadith mi qala an-nabiy sallallahu alayhi wa sallam sawm yawm arafa ahtasibu ala allah an yukaffira as-sanata allati qabla was-sanata allati ba'da annabi lawe ejo kan ejo arafa yi iran kan intama imro polohun o se be yo si se be ke la annabi lohun ro ohun ni polohun o fi pa ese odun kan to lo aso atodun kan ti nbo yo fi pa re feni o ba gba awe ejo kan ni mo fi le ra awon anfani fun ro olohun lo wu lo fun wa o eni o ba wa mojuto to lo orire oje ti e olohun ma se wa leni ti o ka ba ma pe a gbogbo àwọn ọjọ́ wọ̀nyí ṣe ń kọjá lọ lára tèmi èmi ò lò kankan ń bẹ ọlọmọsẹjì wa bẹ o torí náà bẹ́yàn bá mọ̀ pé òun fẹ́ gbá wẹ̀ tọ́ lágbára ẹ̀ ọ̀dà láwọn ọjọ́ wọ̀nyí ọjọ́ mẹ́sẹ̀sán bẹ́yàn ọba tiẹ̀ wá lágbára rárá dákun gbìyànjú ọgbà àwọ ẹjọ́ àròfá ìjọ àràfá tọdún yìí yọ bọ̀ sọ́jọ́ àtìní ọjọ́ mọ́ndé ti ń bọ̀ pẹ̀lú ògbó ọlọ́run òun lọ́jọ́ àròfá tọdún yìí gbogbo ẹni tí ọba sí ní hajj ẹni tó wà ní hajj èyí tó da ni kó wọn mọ gbàwẹ kó fi lè ráyè ṣiṣẹ níjọ arọfà àmẹrí gbogbo ẹni tí ọba sí ní hajj ọlọlá púpọ kágbàwẹ níjọ arọfà ọlọmọsàṣẹ rọrùn bẹẹ fún wa ẹnu sí olóore téèyàn lè ṣe láwọn ọjọ yìí asọdàpọ bó o ti ní màá náà yọ ń bẹ òfin ṣe sàrà wà wọn tí ya ń jẹ wọ àwọn títí wọn lé ju tiẹ lọ nínú ilé yín nínú àdúgbò yín nínú ìlú yín níbi iṣẹ rẹ níbi ẹnu ẹkọ rẹ yá ọlọrun tó ní tèmi ó gbé pẹẹlí ju ti lámọ yín lọ kò jẹun látànà bó bá ti jẹ tààrọ alẹ ní tún jẹ kò lè tí ó jẹ tọsán nínú téèyàn bí gba ládá tí bí ó lórí ọlọrun òní ká ṣe sàrà láwọn ọjọ rẹ nínú tẹ tó da tí wọn náà lè tẹ̀síwájú lọ́dọ̀ ọlọ́run láwọn ọjọ́ wọ̀nyí alislahu bayna nas ọ̀rọ̀ àwọn ọmọ ẹ̀yà mùsùlùmí méjì tí wọ́n ń jà wọn ò kíra wọn dásàárín wọn parí ìjà wọn láàrin ọjọ́ wọ̀nyí ọwọ́ ní oṣù wọn dáadáa rẹ mọ́ alamru bil ma'ruf wọn náà yọ anil munkar inú iṣẹ́ olóore téèyàn lè ṣe tó tẹ̀síwájú láwọn ọjọ́ wọ̀nyí tó bá ń bẹ́ẹ̀ ní ti dáadáa ẹni tí o ti máa jí kírun àṣùbà tẹ́lẹ̀ o ṣe wá sí fún ọmọ tí ń rìn òhò ọ̀dẹ́rù ọlọ́run bá o ṣe wá sí fún gbogbo iṣẹ́ olóore ó pè yàn sí gbogbo iṣẹ́ tí ọ̀dá o léèyàn kó ń diẹ ọ̀sọ̀rọ̀ ọlọ́run fún wọn
wallahi no se olore ti won ogba lada re bo ba se nu awon ojo yi tori na ise olore la nabi pe generally ke se dada pe awe nikan ke se dada pe tilawatul qur'an ara re lo wa o inu se to da kora be yan na awon salafu are ni ti ma so didi alquran kale laarin jo mewa yi ti o bere lati jo sunday to lo yi ko si to di jo leya o ti pari qur'an e yo kan bi won na o le pari e gbogbo ito oba lagbara gbianju re inu se olore ni ka ba kyoro olohun eri inu se olore to tun le se on ni kafalatul aita gbogbo bi lomo orukan kun laye loni olohun ma sa mo ma so awon ma ti wa na do mo orukan ranti won lawon ojo won yi odun ni nbo wa yi iwon tiraka on sa won sare pa won ma mi won gboro ma ra so odun dani ora so odun won inu to le se to fi si waju olohun awon opo awon ti oloko ti o moju to won ma saanu awon na tori na edafun jama muslimi gbogbo se olore to ma olohun fe anabi ni ko sigba to le se to da ya won ojo mewe wa to di mefa loni lo annawafil ima ya nafila lai to ba ki ran yan tan inu se olore to lagba ni o abelon subhanahu wa ta'ala olohun ma sa ka wa kun yan ti o so rire la won ojo mewe wa to dun yi ko wa ja so polopo re laye aqulu ma tasma'una wa astaghfirullah li wa lakum wa li sa'iril muslimin فاستغفروه إنه هو الغفور الرحيم. الحمد لله رب العالمين وصلى الله وسلم وبارك على أشرف الأنبياء وإمام المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين أما بعد عباد الله ألا واعلموا أن من أفضل الأعمال في هذه الأيام العشرة ذبح الأضحية لله عز وجل وحضور صلاة العيد في يوم العيد ان يرسي الله ان اوان سي اولوري تان كابو فون را وا تو سي بيان تي لي ريرو اوان سي يي سي ايا في لاون اوجو ميوي واي وا با تي بو لوجو ميوي واي الله نجي ني او تو با يان لايي لوكو اون ني نكان ميجي تي مو وا تا وا نان وو لوكان كان باي الله ما سا جو با وا دادا اكوكو مبه ني كا بيران ليا inu se olore to da ninu awon ojo won yi inu se olore to da to gbodo moju to lawon ojo mewe wa yi won ni bo ba dojo odun olohun ni ja sare dakun jade lo bi won ba tin kirun idi ara sunna nabu muhammad sallallahu alaihi wasallam to eyi la wa fun ara wa leti ikini keji awon mejeji yi ofin olohun ni ìlànà nàbùwà muhammad sallallahu alaihi wa sallam sì ni gbogbo ń tó bá sì ti jẹ́ kọ́ lọ́n la fẹ́ fi sìn àfi ká béèrè bó ló ní a ti sìn wọn o béèyàn bá wa fẹ́ pẹ̀ràn léyà kí làwọn òfin èyí tó gbọ́dọ̀ sọ pẹ̀ràn léyà rí òfin ṣe déédéé èyí tó lọ́wọ́ bá pọ̀ láṣẹ pé kọ́ pa ẹ̀rá kọ̀ọ̀kan nù mẹ́jẹ̀mú ẹ̀ràn léyà ò ní pé gbogbo ẹranko wọlé yà o oríṣi ẹranko wọlé yà annabi muhammad sallallahu alaihi wasallam oso loro ohun na se paleya tin fin han wa pe be ba paleya iru eran te pa ni iru eran te pa ni ere eran to wa to pale to wole ya ohun le ran tal qurani pe ni bahimatul an'am awon wo ni bahimatul an'am ori si ran eran meta ni akoko nu won ohun la won eran bi agbo bi ogunfe bi obuko gbogbo awon wonyi kategori kan won wa nu mete ta nu eran to wo ileya itagbara re ba ka nbe e ri kategori elekeji one malu afi malu paleya kategori eleketa o le ran ran kun mi
se ri leyin ori iru eran meteta yi e keyan ma kun se lohun bi o ti lohun fe sin o ai fin kan mi pale ya o o to bi ja won ta da ko yi lo ni abi ko to won gbogbo n to ba ti yato fun ru eran ran meteta yi tolohun o ba ti yonda fun onu meteta yi gba po lohun o ko pe wo pale ya todun yi ai fa die pale ya o ai fi toki pale ya o ya ken yo sa ti teje le be ko lohun bi fa nabi o be ka nabi ji se ba wa na o gbogbo ru awon eran mi to si tobi ja won ta ka kale yi lo na olohun o gba bi yan ba fi pale ya o akoko nu ofin nu baba wa fe pale ya nu awon eran won yi na oni ye teran kan kan gbodo to lojo ori ko to di po wole ya qala nabi sallallahu alaihi wasallam gbogbo la nabi yo ye wa olohun ma sa ba wa salekun ke a ti ge fa nabu muhammad sallallahu alaihi wasallam oji si olohun ti ojo re se o daru ati gbogbo awon to so to ko kale to ha sori awon la won sahabi nabu muhammad sallallahu alaihi wasallam gbogbo e ni won so fun wa ati bawo ba wa di logo radiyallahu ta'ala anhu ọkan nu awon sahabi anabu muhammad yo lo masa salekun yo nu re fun wa on lo ja mo pa nabi wi njo ke pe la tazbahu illa musinnatan illa an ya'sura alaykum fatazbahu jad'atan min ad-dani anabi lo do wo yin be ba pa kan nu awon eran meteta yi malu ni rankun mi ni agbo ati ran eran be ni anabi le gbodo pa aya fe yi to ba ti wole ya o on la npe ni musinna on ni won tun ma pe ni aseniyu o wa ni eji kokan seniyu eran agbo o ya to fun teran malu ti malu o ya to be ran rankunmi on lo ja won alfo wa salaye re lefo si wewe fun wa pe bo ba fe pe ran rankunmi la pejuwe rankunmi olodun marun to ti pe to wa bere koda bo se jo kan lo le to fi wodun kefa eyun ti wole ya baba ke ma lu lo fe pa ogboro je ma lu to podun meji koda bo wa le jo kan to ti wodun keta iru ma lu be lo wole ya bere lowo eni o fe ta ma lu fun o ibi an ba ti n para nkun mi e bere ofin olodun leleye o ase olodun ni ilana ni o ninu awon ofin to ro moro rankunmi malu ni fifi paleya oni pe kodo olohun se ni rorun eyan meje le dawo po ke ra rankunmi eyo kan eyin meje le pawo po ke pa malu eyo kan gbogbo yin na le se ni lade ni o paleya ame ri eran to ba ti yato fun malu ati rankunmi ko de eyan meje dawo pa o eje mi yojo pa agbo kan abi eje mi yan ojo pin eran obuko kan pa gbogbo eleye eja gba pe ni olohun oba ti fun lagbara ati pa agbo kan ogun fe kan obuko aboruko kan olohun oko lodun unu ko sese nbe tori pe eja fura sawon oro ta ma nso lenu olohun ni ko si n to hun fe feran le ya yin se iberu olohun te fi pa lohun ni lo opolopo oro ti n jade lenu elomi ko si beru olohun nbe na ẹnu ọbẹ ọgbọdọ sílẹ o èmi ni wà á já àwọn ọmọ mi ọmọ wo lékì lamọyin iṣẹ kan náà là ń ṣe bóun tèmi ti wá jẹ tèmi ò ní pẹran mo gbọdọ paléyà o gbogbo ibi tá a bá wà ní torí kíni torí tọlọrun àbí torí nǹkan mi gbogbo ẹni tó bá ṣe pa níyà báyìí ni fi ń paléyà olúwo nídìí iléyà rẹ ń pípa o ni mo fi ń rìpíìtì rẹ pé bí ọba ságbára lọdún yìí ọlọrun ọjà jẹmí lọkọ sẹsẹ ń bi pé yàn wọlé kọ paléyà kò sẹsẹ ń bi pé èèyàn ti ń paléyà tẹ́lẹ̀ kò rí pa lọ́dún yìí kò sẹsẹ ń bẹ o kọ́dẹ̀ ẹsẹ̀ ni kéèyàn wá wá ní ti pa ni pé a gbọ́dọ̀ má pa eléyìí ṣètò ọlọ́run mọ́ o ti dàníyàn nǹkan mi àìsí dàníyàn nǹkan mi níbi tá a bá fẹ́ fi sin lọ́hùn kọ́dà irú ìṣe bẹ́ẹ̀ ọwọ́ inú ran táwọn àlùfáà ń pè ní àṣírùkù bíláhì àzọwọ́jẹ nígbà téèyàn ń pa nǹkan mi pọ̀ wọ́n ta tó ń torí ẹlòmíín ṣe ó léwu fún wa o ọlọmọsàsánú wa ẹ̀rí nù òfin ẹran léyà tá n kábọ̀ òun ni pé gbogbo àwọn ẹran tá a bá wá fẹ́ fi pa léyà wọ̀nyí náà àti rí i pé wọ́n wọlé yá màálù ọlọ́dún méjì rankunmi ọlọ́dún márùn-ún ẹran àgbò èyí tó bá wọ ọdún kan àbí lọ́dọ̀ àwọn apá kan àwọn àlùfáà èyí tó bá wọ oṣù mẹ́fà
ama ere ito daju ti o ni maro ye lowo je ka gbo re na opo mo odun kan gege bi oruko oruko gbodo podun kan ko si ye meji lori yeun ogunfe ati gbogbo eran tojo bo ba le bo ba din lojo kan lodun kan ko wole ya o be na lagbo lodo al imam malik rahimahullahu taala al imam malik lagbo na gbodo podun kan ama ri na awon ni member mi al imam ahmad rahimahullahu taala awon ni ba gbo ba ti podun mefa osu mefa eyi to wa mu ifokan bale fun wo oni ko gbiyanju o wa gbo o kere pari opo mo odun kan baba ti wa ri awon eran to wole ya won yi agbodo jina sawon alebu ti ogbodo wa lare eran gbogbo eran ka bi pale ya o gbogbo la nabi so fun wa o sallallahu alaihi wasallam gbogbo eran to re gbogbo eran ti oju re fo aboju re da gbogbo eran ti ese re kan tin ti rorin gbogbo eran to fele debi tategun ba fe to fe le gbe subu nabi lojuwe mererin ti mo ka fun yi inu hadithul bara ibn azib radiyallahu anhuma oni arba'atun la tujzi bil udhiya al maridatu al bayyin maraduha wal awra al bayyin awaruha wal arja al bayyin dhal'uha wal ajfa allati la tunqi nabi fun re lo ka won mererin yi eran atiro eran tore eran afoju abe itoju re da ati eran to fele ti o lo nje nu de bi pe bategun ba fe pupo jo fe le ti subu alabi ni yen fun eleyin paleya tori na da kun nu asakasa ni pe eran ra mi oro be ileye se dada o iberu olohun re to fe fi paleya o lo olohun fe wo eran ala re eran ma wo baba ti fe se kini kesi mi sari wa du ai fi ro eran be paleya o ẹ̀rin náà fi ta gbọ́dọ̀ tún sọ nípa ọ̀rọ̀ ẹran iléyà yìí ńgbò là máa paléyà anabuwa muhammad sallallahu alayhi wa sallam ọlọ́mọsá sàlékún kí á ti gẹ̀ fún anabuwa muhammad sallallahu alayhi wa sallam anabi tí òfin kankan lẹ̀ ó kéré ó tóbi àfikọ́ sàlàyé rẹ̀ fún wa arákùnrin kan lójú ayé anabuwa muhammad sallallahu alayhi wa sallam nínú àwọn sahabi anabi radiyallahu anhu à ń pè ní abu barda abu burda ni mo peran lojo odun eran to wole ya ama mo pa kiwon to kirun idi ngba nabi gbo anabi ni tilka shatu lahamin operan ope peran jenu yin we seran leya tori na dakun nu ofin on ni pe baba pa leya duo kiwon fi kidi tani bi o ti kidi ni na aye peran leya saju kiwon to kirun idi o ewo ni ẹni wọn bá parú ẹran bẹrù tá nàbí fún abúgbọrúdà làwọn náà wí fún pétọ ọpẹran tó jẹ ní o ẹyin wọn ìṣẹran iléyà torí náà àkọkọ gbà tá a pẹran iléyà òun ni ká rí pé ìmáàmù sálámà rùn kọ́dà bí ìmáàmù ọba ti wá ṣe kútúbà bójú bá ń kàn wọ́n lè pàjẹ́ àmọ́ èyí tó dáa jù nígbẹ́ ìmáàmù parí kútúbà àjọ ọdún kò tó pẹran àmọ́ bẹ́ẹ̀ rí bí màmú bá ti sálámà kọ́dà bójú orí rédíò náà ló ti gbọ́ ó ti lẹ́tọ́ àti pẹran ọdún ọwọ́ abẹ́rẹ́ láti jọ́ náà ẹni tí ọba lágbára tílẹ̀ ẹjọ́ ń fi sú olè pàǹjọ́ kejì kódò olè pàǹjọ́ kẹta kódò olè pàǹjọ́ kẹrin títí tí wọn ó fi pẹ̀rùn magrebe ìjọ kẹrin à á sì pẹran lálẹ́ à á pa lọ́sàn-án àmọ́ èyí tó dáa jù òun ni ká pa lójú mọ́ ọmọ lọ́sàn gbogbo ilé ata nabi pa sallallahu alayhi wa sallam kọsán kata nabi foru pa o àmọ gẹgẹ bí mo ti wí ilé ya bẹrẹ láti gba wọn bá ti sálámà rún yídi lọjọ ọdún yóò sì máa lọ bẹẹ títí di kíni títí dojọ kẹrin ọdún tí wọn ó fi pẹ̀lú magrebe ẹ̀rí nu májẹ̀mú tí a gbọdọ̀ sọ onípẹ̀ran ilé ya ọgbọdọ̀ jẹ́ ń téèyàn ní 100% ìyẹn ni pé gbogbo ẹran ilé ya tí èèyàn bá ní àìpa o lára ń táwọn àlùfáà wí ni pé ẹran iléyà tó ti fi dógò fẹ́nìkan pé tọ mọ yáwó lọ́dọ̀ yín ẹgbẹ̀rún ibi ń bá mú wá ni ẹ wá ni ẹ dá padà fún mi ọ lè fi yíhun pa iléyà mọ ẹ̀tọ́ ẹlẹ́tọ́ ti wà ń bẹ abẹ́rẹ́ ìtọ́ ti ẹ̀ wá burú ọlọ́run kọ́ sànù wa ẹ máa wá gbọ́ páwọn èèyàn ń lọ jin ẹran iléyà gbé ọfẹ́ fi sin lọ iná lílàhí wa iná iléyà kéèyàn lọ tú ẹran
tẹnikara pe òun fẹ fi sin lọrun òun náà sì tu ó sì mú lọ lé òun náà paléyá ẹ dákun iléyà tolúwọba rahman abiléyà ti ṣètọ́n ẹjá bẹ̀rọ ọlọ́run pẹ̀lú gbogbo gbèsè pẹ̀lú gbogbo wàwọ́ wàwọ́ inú tó burú du tí ń ṣe ń ṣẹlẹ̀ tá ń gbọ́ òun ní kẹ́yìn ọlọ́gbìn ẹran gbé kọ́wá lóun fẹ́ fi palé òun fẹ́ sin lọ́run ẹsẹ̀ ni ọgbà kò sí ládá ń bẹ̀ o torí náà ẹ dákun àwọn ntí ẹ mẹnuba yìí èyí tó bá kù tá a mẹnuba tó rú ọ lójú nípa pé ṣé mo lè palé yá báyìí àbí báwo là á ṣe láwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ́ wá yìí wọn náà tún lọ béèrè à á béèrè tí ọba yé wa ń bẹ̀ sí ni o ẹ̀rí nu tó ṣe pàtàkì nínú àwọn ọjọ́ mẹ́wàá tó kú mẹ́rin yìí atakbiru wa tahlilu wa tahmid ó yà á ti máa gbọ́ gbogbo bi nínú ọjà bó ti rí nu láyé àwọn sahábi anabiwa muhammad sallallahu alaihi wasallam abu huraira wa ibn umar radiyallahu anhu wọn náà lè máa mọ abu huraira abdullahi ibn umar bó bá di pé ọjọ́ mẹ́wẹ̀ẹ́ wá yìí ti bẹ̀rẹ̀ àti inú ọjà àti mọ́sálásí àti bí wọ́n ń rìn lọ lójú ọ̀nà wọn a máa pe allahu akbar allahu akbar la ilaha illallah allahu akbar allahu akbar walillahi alhamd ẹ dákun má jesu náà yọ parẹ́ lórí tiwa o titi gbogbo ọjọ́ mẹ́wẹ̀ẹ́ wá yìí làá máa gbọ́ lọ́n tóbi làá máa ṣe la ilaha illallah làá máa ṣe alhamdulilayi gbogbo bí tó bá wà ọ̀wà nù ilé rẹ ọ̀wà nù ọ́fíìsì rẹ ọ̀wà nbí o ti ń tajà bọ́ba tiẹ̀ wá wà nù mọ́sálásí òun làwọn àlùfáà ní àwọn kábàrà kan tiẹ̀ wá da bọ́ba ti di ijó àràfá títí tí ó fi di ijó tẹran iléyà parí ijó kẹrin ọdún yìí òun ni bàbá sálámà ní gbogbo òun wákàtí mara àrùn ẹgbìn ẹgbẹ mọ kábàrà mọ́sálásí gbogbo eléyìí òun ni lànà tá nàbí làkàlẹ̀ fún wa o títẹ̀lé òun bẹ̀ lóríire wà ọlọ́mọsàsí wa ló lóríire kásóríire láyé kásílálìkìyàmà ọlọ́mọsíwá lọ́mọdéyà nàbí tààrà tí ò ní fojú kéré kankan nínú sunna nàbà muhammad sallallahu alaihi wasallam ọlọ́mọkèrè àwa náà mọkèrè ọ̀rọ̀ tiwa náà ان الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون واذكروا الله العظيم الجليل يذكركم واشكروه على آلائه ونعمه يزدكم ولذكر الله أكبر والله يعلم ما تصنعون اللهم انصر من نصر هذا الدين واخذل اللهم من خذل الإسلام والمسلمين اللهم اشف مرضانا ومرضى المسلمين واغفر لموتانا وموتى المسلمين الذين شهدوا لك بالوحدانية ولنبيك بالرسالة وماتوا على ذلك اللهم انصر الداعين إلى كتابك وسنة نبيك محمد صلى الله عليه وسلم في كل مكان اللهم انصرهم على من عاداهم ظاهرا أو باطلا اللهم عليك بأعداء الدعاة إلى كتاب الله وسنة رسوله صلى الله عليه وسلم فإنهم لا يعجزون اللهم أرنا فيهم عجائب قدرتك اللهم أرنا فيهم عجائب قدرتك اللهم أرنا فيهم عجائب قدرتك إنك على كل شيء قدير وصل اللهم وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين